Àkànkẹ́ Adé ó mọ̀mọ́ kú ọdún. Ọpẹ́yẹmí tí ń sọjọ́bí lónìí, mo pé òkú ọdún, ó sì kú àṣeyẹ. Ìran lọ́dún ní kọ́mọdún ẹ̀ lọ́dún, ṣe báṣọ́n bìtà ló lè pogi. Mo lo òkú ọdún tuntun, òkú ìgbà tuntun, òkú àrà ọ̀tun. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ ò wá ní báwọn kú ní wèrèwèrè. Àjíǹde ara yóò mọ̀ jẹ́, ara rẹ yóò sì mọ́lé ní lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ bá ń kó lórí ọmọ tí ń sọjọ́bí lónìí o. Ìwọ ò nírẹ̀lẹ̀, ó mọ̀ ga ni. Ìgbà ọdún kan láyé, ìṣẹ́jú kan ni. Láṣẹ l'Èdùmàrè ọba. Òní gangan lọ́jọ́ tá a bí ọ sílé ayé. Òní gangan ní sọjọ́bí rẹ. Àkànkẹ́ o, òní ọjọ́bí rẹ ò wá ní ọjọ́ ẹkún. Yé wà ṣàmọ́dún lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní báráyé nù. Ẹni bá ní o mọ̀ lọ ní dé bá ń lé. Béèyàn bá gbẹ́ kòtò dé ọ, olúwa rẹ̀ ni ò jìn sí. Ọ̀tá tó bá torí rẹ̀ jáwé, ewé àsùnkò ni. Bọ́ bá ń lépa rẹ̀, wọ́n máa fowó ara wọn ṣera wọn ni. Bọ́ bá ń pèsè ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀ nígbà bọ́dé lọ́lọ́run ọba. Òòrè gangan Àkànkẹ́ Adé, Mọ́ráyọ̀ Àjọkẹ́ Adé lónìí wá mọ̀ kí ọ lónìí gbèjègbèjọ wípé òkú ọdún. Mariam Àtókẹ́ Adé lóní kó gbó bí olúgbógbó tí ń gbó. Ó ní kó pẹ́ láyé kan ìkéṣe, ìwọ ò ní kánjú kú. Bẹ́ẹ̀ ni ò ní dààmú nílé ayé tó wá. Wàá dàgbà wá bẹ́gbẹ́ pé wàhálà lùyọ ni. Iṣu ọmọ ajiná fún ọ̀jẹ̀ ni. O ò ní sunkún lórí ẹbí, bẹ́ẹ̀ ni ò ní sunkún lórí ara. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ, àjò ló wà wá kéré òkú délé. O ò ní parẹ́ sájò, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ wálé. Láṣẹ l'Èdùmàrè ọba. Iná adélé àwọn bàbá rẹ. Àkànkẹ́ járe lé o. Ọpẹ́yẹmí dákun jẹ́ bá ọ dénú gádí ní àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Ìlọrin Àfọ̀njá o. Ìlọrin ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Ìlọrin Àfọ̀njá inú dùn jùyọ̀ tí ń jẹ́ mọ́rìnlẹ̀ wá. Abílédè sóníyàn àtàràlẹ̀ ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ orílẹ̀ onípẹ̀tẹ́ tí máa sọ ọ̀wọ̀ mi àìdè òpó láyé ájú aṣọ lè dìde àwọ̀. Mo lẹ́ni Àfọ̀njá bá kú kan nílò òkú kéré yára. Sàó lọ́tún, àmọ́yọ̀ ló sì o. Ọmọ akéwùgbẹ̀rù ni ọmọ ṣàdúrà gbọ̀rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálédè ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálédè ọ̀yún. Òpó gbọ̀ràn bàbá yín ní àkọ́jú rẹ̀ síná. Iná tí ó gbọ̀ràn bàbá yín ní àkọ́jú rẹ̀ sómi. Omi tí ó gbọ̀ràn ṣe bóun náà fi pọ̀ títólè. Àhọ́ títólè wá ń kọ́ o. Ṣe bóun náà fi fọmọ tó burú nílé Àfọ̀njá. Ọmọ ológun nílé Àfọ̀njá. Wọn kò jọ ọmọ ilé wá sóògùn ni. Ogun l'Àfọ̀njá lọ tí ó wálé mọ́ ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Wọ́n fi ń pè Ìlọrin Àfọ̀njá ní ẹnu dójúyọ̀ o. Bàbá yín ló kúkú fowó ra adìyẹ yé gbà, adìyẹ pagbá. Ọmọ mọ́rílé wá sọ pé adìyẹ ò pọmọ re. Wọ́n gbá adìyẹ ta wọ́n fowó ra wó. Àwo yẹ̀yìn méjì ó pọ̀ kan. Wọ́n gbáwó tá wọ́n fowó rọ̀gbọ̀. Ọ̀bọ ń lóṣò wọ́n gbọ́bọ̀ tà wọ́n fowó ra ajá ń jẹ mí. Wọ́n gbájá tà wọ́n fowó ra ọ̀yún. Bàbá yín ní pé kọ́ni ogun yan, ọ̀yún sọ pé òun mọ̀yán gún.
bàbá yín ní kọ́ òrùka ọ̀yọ́ sọ pé òun mọ̀ kárò ọ̀rọ̀ ní bàbá yín sọ́sọ́ yùn tó fi dòdò tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí náà fi ń para lọ́rin èrò lọ́rin ọmọdé lọ́rin àgbà lọ́rin bẹ́ bá ti dọ́yùn ẹ̀bù ó mú bẹ́ bá ti dọ́yùn ẹ̀bù ó wẹ́ torí ẹrú bàbá yín lódòdó yé Àkànkẹ́ Adé ẹrú bàbá yín lódòdó tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí mo ló ti sọdún ìṣìnà kó yé dákun kó jẹ́ òṣè mí hìn sí oúnjẹ tán bá ní ìta ní nǹkan rírì kí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Adébọ́lá Ìtara Ìfẹ́ Àkàndé Akéwì àgbáyé lórúkọ tèmi.